Kẹ́mi jẹ́ ọ̀dọ́mọbìnrin eléyìí tó rẹwà tó sì ní akitiyan lọ́pọ̀lọpọ̀. Ó jẹ́ ẹnìkan tó wá láti ìlú Ìbàdàn ṣùgbọ́n ó ń gbé ní ìlú Èkó pẹ̀lú àwọn òbí rẹ̀. Kẹ́mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn àṣà àti ìṣe. Bákan náà, Musa, ọ̀dọ́mọkùnrin eléyìí tó rẹwà ní ọkùnrin lọ́pọ̀lọpọ̀ tó wá láti àríwá ilẹ̀ Nàìjíríà. Ó sì jẹ́ ẹnìkan náà tó fẹ́ràn àṣà àti ìṣe adúláwọ̀. Àwọn méjèèjì pàdé ní ibi tí a ti ń gbé àṣà lárugẹ nípa yíya àwòrán ní ìlú Èkó ní Ìkẹjà. Àwọn méjèèjì sọ̀rọ̀ nípa ìfẹ́ tí wọ́n ní sí àwòrán yíyà ní àṣà àti ìṣe eléyìí tó ń gbé àṣà ilẹ̀ wọn lárugẹ. Ní ìgbà tí Musa padà dé ilé ní ọjọ́ náà, bẹ́ẹ̀ náà ló kọ orin ìyìn arábìnrin tó pàdé níbi tó lọ létí ìyá rẹ̀. Ó sọ oríṣiríṣi nǹkan nípa arábìnrin yìí. Ìyá rẹ̀ náà mọ̀ pé inú rẹ̀ dùn nípa ẹni tó pàdé níbi tó lọ. Bẹ́ẹ̀ ló sọ fún ìyá rẹ̀ wípé ó rẹwà lọ́pọ̀lọpọ̀, ó sì fẹ́ràn àṣà àti ìṣe ilẹ̀ adúláwọ̀. Ní pé àwọn méjèèjì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fẹ́ràn papọ̀. Bó ṣe sọ eléyìí ló bá dárúkọ rẹ̀ pé Kẹ́mi ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ìyá rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. Bákan náà, Kẹ́mi náà ń sọ nípa ọmọkùnrin yìí fún ìyá rẹ̀. Ló sọ fún ìyá rẹ̀ wípé ṣó jẹ́ mọ̀ pé àwọn ní nǹkan táwọn fẹ́ràn papọ̀, pé ọmọkùnrin náà jẹ́ nìkan tó fẹ́ràn àṣà àti ìṣe nípa yíya àwòrán. Bó ṣe sọ eléyìí lọ́wọ́ ló bá sọ fún ìyá rẹ̀ wípé orúkọ ọmọkùnrin náà pé Musa ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ojú rẹ̀ yí padà. Lẹ́yìn tí wọ́n ti sọ fún àwọn òbí wọn tán, àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní pàdé ní ìta. Wọ́n jọ ń jáde, wọ́n jọ ń jẹun, ló ń pera wọn lórí aago. Bákan náà, wọ́n di ọ̀rẹ́. Wọ́n fẹ́ràn láti máa wà papọ̀ ní gbogbo ìgbà. Wọ́n máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn méjèèjì fẹ́ràn nípa àṣà àti ìṣe. Àwọn méjèèjì máa ń rẹ́rìn-ín ní ìgbà tí wọ́n bá wà papọ̀ ni, nítorí ṣe ni Kẹ́mi máa ń rẹ́rìn-ín ní ìgbà tí Musa bá ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú. Bákan náà, wọ́n rí mọ̀ dájú wípé àwọn méjèèjì ní nǹkan kan tí wọ́n fẹ́ràn nípa ọjọ́ iwájú wọn. Ìfẹ́ wọ àárín àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni Musa pe àwọn ẹbí rẹ̀ ló bá sọ fún wọn nípa arábìnrin arẹwà ọ̀dọ́mọbìnrin Yorùbá yìí eléyìí tó gba ọkọ òun pátápátá. Pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ló fi ń sọ fún un, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ wọn ò sọ ohunkóhun rárá. Bákan náà ni Kẹ́mi délé ló pe àwọn òbí rẹ̀ méjèèjì ló bá ṣàlàyé fún wọn nípa èròǹgbà rẹ̀ láti fẹ́ Musa, ṣùgbọ́n bàbá rẹ̀ ń pariwo ni. Bàbá rẹ̀ ní kíni wípé òun ò lè gbà kí ọmọ òun fẹ́ Haúsá lásán gẹ́gẹ́ bí ó ti sọ. Bí bàbá Kẹ́mi ṣe ń pariwo ló ń pariwo mọ́ ìyàwó rẹ̀, nítorí ó ní ìyàwó òun mọ̀ nípa rẹ̀, ó kọ̀ kò sọ fún òun. Bẹ́ẹ̀ ni ìyàwó sọ fún wípé òun ò mọ̀ nípa rẹ̀. Ọmọ rẹ̀ kọ̀ dé ní ọjọ́ kan ló sọ fún òun nípa arákùnrin, ṣùgbọ́n òun ò mọ̀ pé ọ̀rọ̀ àwọn méjèèjì ti wọ̀ débi tó wọ̀ dé yìí. Bákan náà, ìyá Kẹ́mi fi ìkanra yìí ó fi pariwo mọ́ Kẹ́mi gidigidi gan. Ló bá sọ fún wípé òun ò ní ọwọ́, bẹ́ẹ̀ ni òun ò ní ẹsẹ̀ nínú nǹkan tí Kẹ́mi ṣe yìí o, kó má lé òun nílé ọkọ. Bákan náà, ìyá Musa ti pe àwọn àbúrò bàbá Musa nítorí ọkọ ẹ̀ ti kú láti ìgbà tó ti pẹ́. Kò sì fẹ́ wàhálà láàrin àwọn ẹbí bàbá rẹ̀ rárá. Ó ṣàlàyé gbogbo ohun tí ọmọ wọn sọ nípa pé òun fẹ́ fẹ́ ọmọ Yorùbá. Àwọn àbúrò bàbá Musa fárígá. Wọ́n ní àwọn ò lè gbà kí ó fẹ́ ènìyàn tí ò wá láti ilẹ̀ ọ̀dọ̀ títí wọn, nítorí wípé àṣà àti ìṣe yàtọ̀. Ní ìgbà tí eléyìí ṣẹlẹ̀ tán, àwọn méjèèjì pàdé ní ìta. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa ohun tí ó ń ṣẹlẹ̀ nínú ìdílé wọn kọ̀ọ̀kan. Kẹ́mi ṣàlàyé wípé bàbá òun ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá, ṣùgbọ́n àwọn máa bẹ àwọn òbí àwọn méjèèjì bóyá wọ́n lè fún àwọn ní àyè láti fẹ́ ara wọn, wípé tó bá ní ẹnikẹ́ni tí wọ́n mọ̀ tí àwọn òbí wọn fẹ́ràn láti máa gbọ́rọ̀ sí lẹ́nu káwọn bẹ̀ wọ́n, nítorí àwọn ò fẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ wọn kó yà àwọn méjèèjì sọ́tọ̀. Bí Kẹ́mi ṣe délé ní alẹ́ ọjọ́ náà, ìyá Kẹ́mi gbìyànjú láti bá ọkọ rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n kàkà kó gbọ́, ìṣe ló ń pariwo ní òun rárá, wípé òun ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá. Musa pe ìyá rẹ̀ ní ìgbà tó délé náà. Òun náà bẹ ìyá rẹ̀, ṣùgbọ́n kó tó ṣe léyìí ó ti bá ẹ̀gbọ́n bàbá rẹ̀ eléyìí tó dàgbà jù ní ilé wọn sọ̀rọ̀.
ó wá láti bá ìyàwó àbúrò rẹ̀ sọ̀rọ̀ eléyìí tó ń ṣe ìyá Músá wípé kó jọ̀ọ́ kó jẹ́ kí Músá kó fẹ́ ẹni tí ó bá fẹ́ fẹ́, kó bùkún wọn kí ìgbéyàwó wọn kó lè láyọ̀. Ṣùgbọ́n ní ti tòun òun á bá àwọn ẹbí títí àwọn sọ̀rọ̀ nítorí wọ́n máa gbọ́ràn sí òun lẹ́nu bó ṣe jẹ́ wípé òun ni olórí ẹbí lẹ́yìn tí àbúrò òun kú tán. Àwọn méjèèjì pàdé láti sọ àbábọ̀ ohun tí wọ́n ṣe. Ṣùgbọ́n Músá ní ìròyìn ayọ̀ láti fún Kẹ́mi, ṣùgbọ́n látọ̀dọ̀ Kẹ́mi ó dàbí ẹni wípé ìròyìn ayọ̀ náà kò tiẹ̀ tí ì súnmọ́ rárá, ojú ogun ṣì ni. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àròyé, ẹbí méjèèjì pinnu láti lọ síbi àpèjẹ papọ̀ kí wọ́n lè fi ara wọn hàn. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń débẹ̀ báyìí ni ìjà ti bẹ̀rẹ̀. Yorùbá lèmi, rárá o, oúnjẹ Haúsá lèmi á jẹ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jiyàn ní pé eléyìí ni wọ́n máa jẹ tàbí tọ̀hún ló máa jẹ. Músá àti Kẹ́mi kọ̀ jókòó ṣe ni wọ́n wò. Nígbà tí wọ́n délé ní alẹ́ ọjọ́ náà, bàbá Kẹ́mi bá sọ fún Kẹ́mi wípé àǹfààní méjì ló ní, yálà kó mú òun tàbí kó mú Músá àti àwọn ẹbí rẹ̀, wípé àǹfààní méjì tóun fún yìí ẹyọ kan péré ló sì lè mú níbẹ̀. Bó ṣe sọ eléyìí tán ló wojú ìyàwó rẹ̀. Ṣé o ti gbọ́ ohun tí mo sọ fún ọmọ rẹ? Bàbá tẹnumọ́ kó tó kúrò níbẹ̀. Lẹ́yìn tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ tán, Músá kò tí ì gbọ́ látọ̀dọ̀ Kẹ́mi lẹ́yìn àpèjẹ náà. Ó ti tó ọ̀sẹ̀ kan báyìí kò dẹ̀ gbọ́ ohunkóhun látọ̀dọ̀ Kẹ́mi. Eléyìí mú ó bẹ̀rẹ̀ sí ní ronú, kò tiẹ̀ mọ ohun tí ó lè ṣe. Kò lè lọ sílé àwọn Kẹ́mi torí kò mọ ohun tí ó dé. Ó gbìyànjú láti pe Kẹ́mi ṣùgbọ́n gbogbo ohun tó ṣe pàbó ló já sí. Bí eléyìí ṣe ń ṣẹlẹ̀, àbúrò Músá àti ọmọ ẹ̀gbọ́n bàbá Kẹ́mi tí wọ́n pàdé níbi àpèjẹ, ó jẹ́ pé àwọn méjèèjì jọ ń lọ sílé ìwé gíga kan náà. Àwọn méjèèjì di ọ̀rẹ́ kò rí kò sùn ni. Bẹ́ẹ̀ ni wọ́n jáde. Lẹ́yìn tí eléyìí ṣẹlẹ̀ tán, bàbá Kẹ́mi mú Kẹ́mi lọ síbi àpèjẹ kan. Ní ìgbà tó débẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fi Kẹ́mi hàn sí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátápátá wípé ọmọ òun kò tí ì lọ́kọ o. Nígbẹ̀yìngbẹ́yín, Kẹ́mi ráyè fi bàbá rẹ̀ sílẹ̀ àti fífi hàn tí bàbá rẹ̀ ń fi hàn káàkiri. Ló bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn tó wà níbẹ̀. Inú rẹ̀ dùn nítorí àwọn oníjó ilẹ̀ Yorùbá àti àwọn akọrin. Bẹ́ẹ̀ ni àwọn tó ń lùlù wà níbẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó fẹ́ràn àṣà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní jó pẹ̀lú wọn. Kó tiẹ̀ tó mọ ohun tí ó ṣẹlẹ̀, òun kan tiẹ̀ ti ń kọrin. Bẹ́ẹ̀ ló ń bá wọn jó pẹ̀lú. Inú rẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀. Ó sì gbádùn ìjáde yìí gidigidi gan ni. Ó jó pẹ̀lú àwọn tó ń jó níbẹ̀. Ní ìgbà tí eléyìí ń lọ lọ́wọ́, bàbá Kẹ́mi bá fi Kẹ́mi hàn fún Kọ́lá. Kọ́lá jẹ́ ẹnìkan eléyìí tó rẹwà ní ọmọkùnrin. Ní ìgbà tí bàbá Kẹ́mi wo bí ọmọkùnrin ṣe múra sí àti bó ṣe rẹwà tó, bẹ́ẹ̀ ló bá fi àwọn méjèèjì hàn fún ara wọn. Bẹ́ẹ̀ ni Kẹ́mi sọ fún bàbá rẹ̀ wípé kó jẹ́ kí òun fi ara rẹ̀ hàn fúnra rẹ̀ òun. Gbogbo bí eléyìí ṣe ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, Kọ́lá kàn ń rẹ́rìn ni. Ẹ̀rín rẹ̀ dára lọ́pọ̀lọpọ̀. Ká tó mọ ohun tí ó ń ṣẹlẹ̀, Kẹ́mi kàn ń rẹ́rìn músẹ́. Láàrin ìṣẹ́jú kan, àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ẹni wípé wọ́n ti mọra rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìṣe ló dàbí ẹni wípé olólùfẹ́ ni àwọn méjèèjì jẹ́. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ń rẹ́rìn, ká tó mọ ohun tí ó ṣẹlẹ̀, àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ọjọ́ iwájú. Ìlú òkèèrè ni Kọ́lá ń gbé. Ó kọ̀ wá sí ilẹ̀ adúláwọ̀ láti wo àwọn òbí rẹ̀ ni. Nítorí ibẹ̀ ló ti wá. Ní ìgbà tí Kẹ́mi délé, ìyá rẹ̀ rí bó ṣe ń rẹ́rìn músẹ́músẹ́. Náà ni ìyá rẹ̀ bá bi í wípé kí ló ṣẹlẹ̀ níbi tí òun àti bàbá rẹ̀ lọ. Nígbà náà ni Kẹ́mi sọ fún ìyá rẹ̀ wípé òun rí ọmọkùnrin arẹwà kan ní ibi tí àwọn lọ. Orúkọ rẹ̀ jẹ́ Kọ́lá. Wípé kò wá jẹ́ pé ó wá láti ilẹ̀ Yorùbá nìkan, ṣùgbọ́n ó jẹ́ nìkan tó fẹ́ràn àṣà àti ìṣe bákan náà. Ṣùgbọ́n o kò ń gbé ní ilẹ̀ Nàìjíríà o, pé ilẹ̀ adúláwọ̀ eléyìí ló ń gbé. Á sì tó padà. Ní ìgbà tí wọ́n sọ eléyìí tán, inú ìyá Kẹ́mi dùn. Kíákíá ló pọkọ rẹ̀ láti ṣe àmẹ̀bọ fún un nípa ohun tí ọmọ rẹ̀ sọ. Inú àwọn méjèèjì dùn. Wọ́n ní bóyá eléyìí á mú kí Kẹ́mi kó gbé ojú kúrò lára ọmọkùnrin Músá yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì
Wọn ò mọ̀ pé ìfẹ́ òun ṣe nípa ibi tí a ti wá, ṣùgbọ́n nípa ẹni tó wà nínú ìgbéyàwó náà. Ṣùgbọ́n bàbá Kẹ́mi sọ fún ìyàwó rẹ̀ wípé kó gbìyànjú kó rí mọ̀ dájú wípé ó jẹ́ kí ọkàn ọmọ rẹ̀ papọ̀ sọ́dọ̀ Kọ́lá, kó gbàgbé Músá pátápátá. Àwọn méjèèjì so mọ́ ara wọn, wọ́n ní àwọn jáwé olúborí. Wọ́n gbàdúrà wípé kí Kẹ́mi yà fi òtítọ́ ọkàn mú ọmọkùnrin yìí mọ́lẹ̀ ní òun. Ó dàbí ẹni wípé ọ̀rẹ́ àwọn méjèèjì ń gbèrò sí i. Kọ́lá lọ sí ibi ìṣiṣẹ́ Kẹ́mi láti lọ kí. Inú Kẹ́mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí Músá ò ṣe léyìí rí láti ìgbà tí àwọn méjèèjì wà papọ̀. Ṣùgbọ́n Músá jẹ́ ẹnìkan tó rò pé tóun bá wá sí ibi ìṣiṣẹ́ Kẹ́mi wípé òun máa dà á láàmú, nítorí náà kò kí ń wá síbẹ̀ rárá. Ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ kan, Kọ́lá ti wá sí ibi tí Kẹ́mi ti ń ṣiṣẹ́. Ní ìgbà tí wọ́n bá ṣe tán, Kọ́lá wá láti wá gbé lọ sílé. Níbẹ̀ náà ni Músá wà tó ń ronú. Ọ̀sẹ̀ méjì gbáko kò tiẹ̀ tí ì gbọ́ látọ̀dọ̀ Kẹ́mi. Ó ti ń gbìyànjú láti pè é, ṣùgbọ́n kò mọ̀ pé bàbá rẹ̀ ti gba aago ìsọ̀rọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ló ti gbà á sọ́wọ́. Músá ò bá ti wá Kẹ́mi lọ sí ibi tí ó ti ń ṣiṣẹ́, ṣùgbọ́n kò mọ ibẹ̀ ni torí kò lọbẹ̀ rí. Ó pè é, ó tẹ àtẹ̀jíṣẹ́, ṣùgbọ́n gbogbo rẹ̀ pàbó ló já sí. Kò tiẹ̀ mọ ohun tí ó lè ṣe mọ́. Kò tiẹ̀ mọ̀ pé bàbá Kẹ́mi ti gba aago ìsọ̀rọ̀ rẹ̀, ó sì ti fún un ní ìmíì. Kọ́lá ṣàlàyé fún ìyá Kẹ́mi wípé òun ò tí ì gbúrò ìyá Kẹ́mi ó tó ìjọ́ mẹ́ta. Ní ìgbà náà ni ìyá Kẹ́mi sọ fún wípé kí ó gbọ́kàn kúrò ní ọ̀dọ̀ Kẹ́mi, pé àwọn méjèèjì wọn ò lè fẹ́ ara wọn nítorí Kẹ́mi ti ní ẹlòmíràn, kí àwọn méjèèjì dẹ̀ ní ọkàn láti fẹ́ ara wọn ni, pé kó jọ̀wọ́ òun bẹ́ẹ̀ láìpẹ́ yìí làwọn méjèèjì máa ṣe ìgbéyàwó. Nítorí náà àwọn ti ń palẹ̀mọ́ àti ṣe mọ̀mí-mọ̀ àwọn méjèèjì. Músá ò tiẹ̀ mọ ohun tí ó máa sọ. Ó yà á lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Ní ìgbà tí wọ́n sọ̀rọ̀ tán ló bá bọ́ sí ìta. Bó ṣe jáde síta náà lórí ẹnìkan tó jọ Kẹ́mi. Ó kọ́kọ́ dúró ná. Ó ní kóun wò dáadáa bóyá Kẹ́mi ni àbí Kẹ́mi kọ́. Ní ìgbà tí ẹni náà súnmọ́ dáadáa ló bá rí i pé Kẹ́mi ni. Bí Kẹ́mi ṣe rí àyà ẹ̀ já, kò mọ̀ wípé Músá lè wá sílé àwọn rárá. Ó yà á lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Kò tiẹ̀ mọ ohun tí ó lè ṣe. Kẹ́mi ò tiẹ̀ mọ ohun tí ó lè ṣe rárá. Níṣe ló ṣe bíi wípé kó pòórá ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Kẹ́mi sọ fún Kọ́lá wípé kó jọ̀ọ́ kó máa lọ, wípé òun á pè é. Ló bá sọ fún wípé ṣó rẹ́ni tó rí yẹn, ẹni tóun fẹ́ ni. Bẹ́ẹ̀ ni Kọ́lá dúró, ó ń wò ó, kò yé nǹkan tí Kẹ́mi ń sọ lẹ́nu. Ẹni tó fẹ́ bíi ti báwo. Kọ́lá ò mọ̀ pé Kẹ́mi ní ẹni tí ó ń fẹ́, débi pé ó tún pè ní ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Eléyìí ya Kọ́lá lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n Kẹ́mi ní kò kí ń ṣe àkókò tóun máa ṣàlàyé leléyìí. Ó ní òun á pè é lórí ẹ̀rọ alágbèéká. Bí wọ́n ṣe ń sọ eléyìí lọ́wọ́, Músá kàn ń wo àwọn méjèèjì, bẹ́ẹ̀ ló wọnú ọkọ̀ rẹ̀ ló bá lọ. Bó ṣe lọ tán, Kẹ́mi dé ilé, wọ́n kàn jókòó, ó ronú. Kò tiẹ̀ mọ nǹkan tó fẹ́ rò. Ó ní òun ò mọ ohun tí Músá rò ní ọkàn ara rẹ̀ báyìí. Kó má lọ rò pé bóyá òun ti ń tẹ̀lé ọkùnrin míì. Kò tiẹ̀ mọ nǹkan tí ìyá rẹ̀ ti sọ fún Músá tẹ́lẹ̀ tí Músá tó wá pàdé òun àti ọkùnrin náà. Ó dúró fún bí ọ̀sẹ̀ kan, kò gbúròó Músá. Ó pè é, gbogbo ohun tí ó gbìyànjú láti ṣe láti ṣàlàyé fún Músá. Músá ò tiẹ̀ fẹ́ gbọ́ rárá. Ní ìgbà tó dúró fún bí ọ̀sẹ̀ kan tí ọ̀rọ̀ náà ò lójútùú, bẹ́ẹ̀ ni Kẹ́mi ti ra rẹ̀ mọ́lé ló bẹ̀rẹ̀ sí ní sun ẹkún. Ìyá rẹ̀ gbìyànjú láti rẹ̀ lẹ́kún, ṣùgbọ́n gbogbo ohun tó ṣe pátápátá pàbó ló já sí. Ó gbìyànjú láti pe Músá, ṣùgbọ́n kò gbọ́ tiẹ̀. Ó ní kí Músá má lọ rò pé bóyá òun ti ń tẹ̀lé ọkùnrin míì ni àbó òun yàn jẹ pẹ̀lú ọkùnrin míì. Ní ìgbà tí ìyá rẹ̀ gbìyànjú láti bẹ̀ ẹ́ pé kó yé ké mọ́, ó ti tó bí ọjọ́ mélòó kan tí ò jẹun tó dẹ̀ ti ra rẹ̀ mọ́lé. Ní ìgbà náà ni omi lé sójú ìyá rẹ̀ wípé òun ṣe léyìí fún ọmọ òun tán. Ìyá Kẹ́mi bẹ̀rẹ̀ sí ní wo àwòrán ọmọ rẹ̀ ní kékeré pẹ̀lú ìkáàánú lọ́kàn rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ní ọmọ òun tó jẹ́ ẹnìkan tó fẹ́ràn láti máa rín ẹ̀rín. Lójijì ló dọmọ tó ń sun ẹkún ní àgbàlagbà tó tún ti ra rẹ̀ mọ́lé. Ló bá pinnu pé òun á bẹ ọkọ òun. Bí bàbá Kẹ́mi ṣe dé ní ìparí ọ̀sẹ̀, ìyá Kẹ́mi kúnlẹ̀ lẹ́sẹ̀ méjèèjì ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ẹ́.
wípé kó jọ̀ọ́ ọmọ àwọn ọmọ kan ṣoṣo táwọn ní láti bí ọjọ́ mélòó kan kò bọ́ta nínú yàrá, bẹ́ẹ̀ ni kò jẹun. Ní ìgbà tí bàbá rẹ̀ rí omijé lójú ìyàwó rẹ̀ ló bá fà á sókè, ló sọ fún un pé kó má sun ẹkún mọ́. Ó fa ìyàwó rẹ̀ sókè, ó sì ṣe ìlérí fún wípé kò sí wàhálà kankan mọ́, òun á gbà kí àwọn méjèèjì kó fẹ́ ara wọn. Òun ò rí kí ìyá Kẹ́mi kó bẹ̀bẹ̀ lórí eékún rẹ̀ rí láti ìgbà táwọn méjèèjì fẹ́ ara wọn. Nígbà náà ni bàbá Kẹ́mi bá wọnú yàrá Kẹ́mi lọ, bẹ́ẹ̀ ni Kẹ́mi súnmọ́ bàbá rẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ bàbá rẹ̀ pé kó jọ̀ọ́ kó ro ti tòun, kó jọ̀ọ́ òun nílò láti rín ẹ̀rín, igbe yìí ti pọ̀ jù, orí ti ń fọ́ òun. Nígbà náà ni bàbá rẹ̀ ṣe ìlérí fún un, ló bá pè é ní bébì rẹ̀. Wọ́n ní mo fún ìwọ àti Musa ní àyè láti fẹ́ ara yín. Bàbá Kẹ́mi tún ní òun á ṣe ní ọ̀pọ̀ yanturu tí ayé á gbọ́ tí ọ̀run á mọ̀. Inú Kẹ́mi dùn. Lẹ́yìn náà bàbá Kẹ́mi wá Musa lọ sí ilé rẹ̀. Nígbà tó débẹ̀, ẹnu ya Musa. Bàbá Kẹ́mi sọ fún Musa wípé òun gbà kí àwọn méjèèjì kó fẹ́ ara wọn. Nígbà tó sọ eléyìí tán, Musa tún bi lẹ́ẹ̀kan sí láti mọ̀ bóyá òun gbọ́ nǹkan tó sọ dáadáa àbó òun lálàá ni. Bàbá Kẹ́mi rẹ́rìn-ín ló bá ní kó fi ọkàn rẹ̀ balẹ̀ wípé òun ti fún wọn ní ìbùkún káwọn méjèèjì fẹ́ ara wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Musa ti gba ilé Kẹ́mi lọ. Bó ṣe débẹ̀, bó ṣe ń rìn lọ sínú yàrá Kẹ́mi ló ń rín ẹ̀rín, inú rẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀. Ó ní nígbẹ̀yìngbẹ́yín lẹ́yìn ọ̀sẹ̀ kẹta òun fẹ́ rí Kẹ́mi. Inú rẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀. Bó ṣe ń lọ ló ń ronú ìfẹ́ àwọn méjèèjì bó ṣe bẹ̀rẹ̀ àti níbi tí àwọn bá dé. Bí Kẹ́mi ṣe rí Musa lẹ́nu náà, ó yà á lẹ́nu, kò kọ́kọ́ gba ojú rẹ̀ gbọ́. Ó ní bóyá nítorí pé òun ò tíì jẹun dáadáa fún bí ọjọ́ mélòó kan, òun ti ń rí ìrúkúrí. Nígbà náà ló bá dìde ní pé kóun mọ̀ bóyá ní tòótọ́ lòun rí nǹkan tí òun rí dáadáa. Bó ṣe dìde tán ló bá súnmọ́ ibi ilẹ̀kùn. Musa náà bá súnmọ́, àwọn méjèèjì súnmọ́ ara wọn. Nígbà náà ni Kẹ́mi bá fọwọ́ kàn án ló tó mọ̀ wípé ní tòótọ́ Musa ni. Kò tó lè sọ ohunkóhun, ẹnu ya Kẹ́mi lọ́pọ̀lọpọ̀. Àwọn méjèèjì kàn dúró, wọ́n kàn wo ara wọn. Wọn ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n lè sọ. Wọ́n kàn dúró fún bí ìṣẹ́jú mélòó kan níwájú ara wọn, bẹ́ẹ̀ ló ń wò. Àwọn méjèèjì kàn dúró, wọ́n wo ara wọn ni, wọn ò ní mọ ohun tó máa sọ. Lẹ́yìn oṣù 6 tí àwọn méjèèjì ti ń bẹ àwọn òbí wọn pé kí wọ́n gbà wọ́n láàyè kí wọ́n fẹ́ra wọn, àwọn méjèèjì kàn dúró, wọ́n wonú ojú ara wọn fún ìgbà díẹ̀. Lẹ́yìn náà, ọ̀rọ̀ kan ṣo tí Musa sọ náà ni wípé àárò ẹ ti sọ mí lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni Kẹ́mi náà dáhùn láì rò rárá. Bí wọ́n ṣe ṣe eléyìí tán, ẹbí méjèèjì pinnu láti pàdé ara wọn kí wọ́n lè sọ̀rọ̀ nípa ìgbéyàwó àwọn ọmọ wọn àti bí ó ṣe máa lọ. Àwọn méjèèjì bá pàdé, inú wọn dùn lọ́pọ̀lọpọ̀ láti rí ara wọn. Wọ́n ṣe àjọyọ̀, inú wọn dùn, bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ bí ìgbéyàwó náà ṣe máa lọ. Wọ́n ní àwọn fẹ́ kí gbogbo ènìyàn kí inú wọn dùn, kí inú ẹbí méjèèjì dùn. Wọ́n fẹ́ ṣe é ní ti Yorùbá kí wọ́n tún ṣe é ní ti Haúsá náà. Ẹbí méjèèjì bá pẹnupọ̀ ní ọjọ́ tí ìgbéyàwó yìí máa jẹ́. Ní ọjọ́ ìgbéyàwó náà, wọ́n gbé àṣà Yorùbá lárugẹ, bẹ́ẹ̀ náà ni wọ́n gbé àṣà Haúsá lárugẹ. Ọ̀pọ̀lọpọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá eléyìí ni wọ́n fi hàn ní ọjọ́ náà. Bákan náà, àṣà àti ìṣe ilẹ̀ Haúsá wọ́n fi hàn ní ọjọ́ náà. Ní ìgbà tó tó àkókò tí ìyàwó máa jáde, bẹ́ẹ̀ ni Kẹ́mi wọ aṣọ, wọ́n múra fún un bí ìyàwó ní ilẹ̀ Yorùbá ṣe múra gangan ni. Bẹ́ẹ̀ ló ro ìró àti bùbá rẹ̀ pẹ̀lú gèlè rẹ̀ tí wọ́n bá ṣe dáadáa. Bákan náà, ní ìgbà tí ọkọ jáde, ọkọ wọ aṣọ bí ọkọ ní ilẹ̀ Haúsá, bẹ́ẹ̀ ló wọ aṣọ wọn, ó sì dé fìlà wọn pẹ̀lú. Ẹbí méjèèjì rí mọ̀ dájú wípé wọ́n gbé àṣà àti ìṣe ilẹ̀ wọn lárugẹ, bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ kí gbogbo ènìyàn mọ̀. Nígbà tó tó àkókò fún wọn láti ya àwòrán, ẹbí ìyàwó àti ẹbí ọkọ wọ́n bá ya àwòrán níbi tí wọ́n wà tí wọ́n ti ń rẹ́rìn-ín tí wọ́n ṣàjọyọ̀. Ní bàbá Kẹ́mi bá ní díẹ̀ lókùn, òun ò bá ti fi ọwọ́ ara òun dí ayọ̀ tí òun wò ní ibí lọ́wọ́ lónìí. Bẹ́ẹ̀ ni gbogbo wọn rẹ́rìn-ín.
Musa àti Kẹ́mi fẹ́ ara wọn ní ayẹyẹ tí ayé gbọ́ tí ọ̀run mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n gbé àṣà àti ìṣe wọn lárugẹ gẹ́gẹ́ bí Yorùbá àti Haúsá eléyìí tó fẹ́ ara wọn. Wọ́n sì gbé ní àlàáfíà títí di ọjọ́ tòní.